Ìlú Ìbàdàn múra ìwúyè èèyàn ti Ọba Rasidi Adewolu Ladoja Olubadan tuntun. Ní ọdún 1967 ni wọ́n pín ìjọba Western Region, wọ́n pín sí méjì, èèyàn Lagos State àti Western State, tí Ìbàdàn sì di olú-ìlú fún ẹkùn ìṣèjọba ilẹ̀ Yorùbá. Ìbàdàn ti gbòòrò báyìí, ó ti di political capital ilẹ̀ Yorùbá. Mo sì rántí àwọn pèdè kọ̀ọ̀kan tí Olúbàdàn ti jẹyọ. Ọ̀kan lára wọn ni bólúbàdàn bá wọ níkà, ó mẹgbẹ́ bàbá ẹni tí ń ṣe. Èyí túmọ̀ sí wípé kí ẹlẹ́gbẹ́ ó mẹgbẹ́ rẹ̀. Bí gbogbo wa bá a bá jọ dúró, amẹni tá a tó, amẹni tá a jùlọ. Ẹ jẹ́ á mọ ìwọ̀n ara wa. Bí Olúbàdàn bá wọ níkà, ó mẹgbẹ́ bàbá ẹni tí ń ṣe. Ìkan tó ní àkóyawọ́ àwo Olúbàdàn, èèyàn tí ò ṣàkóyawọ́ kó foyè sílẹ̀. Èyí túmọ̀ sí pé aládarí tí ò bá lè ṣe kò kárí ààtò, irú wọn ò yẹ nípò. Ọ̀jọ̀gbọ́n Oníjàlá gan sọ Ògúndáre Fọ́yánmu, ó ní ojú ni kọ́rọ̀ sí òwe, ikùn ni kọ́rọ̀ sí àgbà. Àgbà tí ò níkùn àkọ́rọ̀ sí òye kó jọba. Ìkan tọ́ka sí wípé tọ̀ka mọ́ wọn ara ẹni, èkejì sì tọ́ka sí ká ṣe ohun tó yẹ. Ire ni o.